ẹ ṣe kí àyìn obìnrin yìí ó ti yá o. àti fẹ́ẹ̀ ṣe tán kábíyèsí. wo alápárí gangan òun láti jó dáadáa lónìí ìwọ ló gbọ́dọ̀ gbapò kínní o. màá jó dáadáa ṣùgbọ́n ọmọkùnrin kan wà tó ń jẹ arẹ́sẹ̀já bàtà o òun náà ń jó gan o. ọmọ ọba nìwọ o sì ń láti jó jù lọ. ọ̀tún ni kó o máa tẹ fìlà sí ọ̀tún là á tẹ̀ sí ọjà báwọn. káre kò jó dáadáa ìwọ ni kó o gbégbá orókè o. àfi tí ọmọbìnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ aráparí gangan òun náà ń jó gan o ọmọọba sì tún ni. ọmọọba nìwọ náà. káre o wo àmọ́ mọ́ gbàgbé pé o ò gbọ́dọ̀ sọ orúkọ rẹ gidi àti ibi tó o ti wá fún ẹnikẹ́ni bọ́rọ̀ bá sì fẹ́ dàrú kó yá tètè gbọ́nà ẹ̀bùrú kó máa sábọ̀ wálé o gbọ́. mo gbọ́ bàbá. o káre o dàbọ̀. ẹ ṣeun. ẹ jẹ́ bàbá wọlé. bàbá amáwo ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. mo gbọ́ ó ṣe ni ní kàyéfì èé ṣe. bá a ti rí inú o ẹ sì mọ̀ túmọ̀ ẹ̀. bẹ́ẹ̀ni. kí la wá ṣe ètùtù wo là á ṣe àbí àgbà ìsà wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. bọ́rọ̀ bá rí bó ṣe rí Saworoide là á fi wádé dẹ ìbejì ni wọ́n máa ń fara wọn ní bàbá kó ewé rẹ̀ jọ tá a sì lu Saworoide yóò tọ́ wa sọ́nà ibi tá a dé dẹ́ wà.